àṣẹrú mọ́ àṣẹrú Fúlàní àṣẹrú Haúsá torí pé kí ni ìyá tó gẹ́. ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé ló gbàlejò níbi tí ìwọ́de alágbára amílẹ̀tìtì fún orílẹ̀-èdè Odùduwà Republic ti wáyé. Gbọ̀ngàn Màpóhọ̀ nílùú Ìbàdàn òun ni àwọn ìyá ti péjọpọ̀ dáwọ́ dùnú pẹ̀lú àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin fún ìpalẹ̀mọ́ òmìnira orílẹ̀-èdè eléyìí tó jẹ́ ti ọmọ Yorùbá. Ṣebí ìpolongo ìwọ́de yìí ló ti lu orí ẹ̀rọ ayélujára pa níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn léyìí tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá fi ń pe tó lórí tẹlẹ́mù eléyìí tí wọ́n jẹ́ ọmọ Yorùbá pé àsìkò ti tó láti gba òmìnira kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin kọ́ yìí ó hẹ́ nílùú Ìbàdàn. Ẹ̀yin náà gba fọ́nrán yìí kẹ́ ẹ ṣẹ̀rí ọ̀rọ̀ lórí Kilarigbo Live TV. Yoruba nation, no more Nigeria, no more election, no more Nigeria. Gbogbo wọn dàjẹ́ jẹ́ bí ọtí ni tó wá ṣèjì bọ́tù bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí wọn ò nífẹ̀ẹ́ wa o fún ìdí èyí kò gbọ́dọ̀ sí election ní 2023 ìdí pàtàkì láti fi ní láti sọ̀pọ́ọ̀tì orílẹ̀-èdè tiwa tó bá ti pé ní orílẹ̀-èdè wa a ní láti ní ààrẹ tó gbọ́ èdè wa kò gbọ́dọ̀ sí ààrẹ tó jẹ́ pé gbogbo tó wá tí ó máa sọ ajẹ́ fún ìfẹ́sìn ajẹ́ ààrẹ tó lè sọ èdè abínibí wa. Ẹ lọ wo Benin Republic kì í ṣe pé ààrẹ wọn ò gbọ́ òyìnbó àmọ́ kò sírú àlejò tó lè ní èdè French ní yóò sọ. Ọ̀dọ́ tí wá bí
ẹ lọ wo orílẹ̀-èdè tó bá ti jẹ́ wípé ẹlẹ́yàmẹ̀yà èdè ni wọ́n ń sọ kò kí sí ìlọsíwájú. Inú pàtí ọkọ̀ Nàìjíríà fi ń wa àwà sẹ́yìn nígbà yí àwọn ọkọ̀ tó ṣòṣèlú àmàbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. Wọ́n ṣàdéhùn fún wa pé àwọn sọ dọ́là àwọn sọ di 1 náírà. Kí la padà wá rí lórí irọ́ ni. Wọ́n láwọn sọ petrol àwọn sọ di 50 náírà. A ti bẹ̀rẹ̀ sí ní ìrà ní 200 náírà plus. Tó wá yẹ ká kọ̀ntínú ni. Ìyà táwa ń jẹ lọ́wọ́lọ́wọ́ tó yẹ káwọn ọmọ tá a bá tún ń bí yẹ tó máa jẹ́ ni. Fún ìdí èyí, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ òṣèlú. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ìdáyégbádùn yẹ káàárọ̀ òjíire lọ́kùnkúndùn. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá lọ́jà, bàbá lọ́jà, a mọ̀ pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa tàn yín tó. Àmọ́ ẹ má jẹ́ wọ́n tàn yín tó. Bàbá o, ẹ sún sẹ́yìn. Ẹni ẹ̀kan ni atanidó tanidó mọ. Àmọ́ ó ti wá di gbogbo ìgbà. Pàálà kọ̀ọ̀kan, pàálà kejì. Lójú àwọn àpapọ̀ ìbànújẹ́ ọmọ wò. Fún ní èyí, ẹ yí padà. Ẹ pe àrò inú yín àti ọ̀dọ̀fin. Ìdí pàtàkì tá a fi ní láti wà sí orílẹ̀-èdè tiwa. Gómìnà fẹ́ dìbò fún. Tá a bá ti dìbò fún tán, ìyá fún wèrè nínú mọ́tò tí ń gbé kí. Ẹ sì lórí ọ̀fẹ́ láti rí mọ́. Ọ̀dárí ṣe tọ́nà níbùdó bí ọ̀kadà ní gùn ká tó dìbò fún. Tó bá ti wọlé tán, á lọ rí etí ti gíláàsì àní rí mọ́. Fúdi èyí, ẹjẹ́ agbárùkù síra wa. Ìgbà wo la ti tán ní ládùúgbò yín gẹ̀yìn? Ó ti pẹ́. Ó ti pẹ́. Tá a bá lọ sí ilẹ̀ Haúsá, wọ́n àti sanwó iná, wọ́n sì ń gbiná. Gbogbo nǹkan májèmẹ́dùn pátápátá. Ó nígbà tí COVID-19 bẹ̀rẹ̀, àwọn òkú wa lówó. Gbogbo owó tá a há ilẹ̀ Haúsá ni. Wọn ò tó wa lówó nílẹ̀ káàárọ̀ òjíire. Torí wọ́n ní wa pé àgọ̀. Wọ́n rí pé nílẹ̀ káàárọ̀ òjíire àgbọ̀kì. Fún ìdí èyí, a gbọ́dọ̀ jẹ́ wọ́n mọ̀ pé a ò gbọ̀ mọ́. Ẹ ti ẹ̀jẹ̀ ń bu nílẹ̀ níbo ni igbákejì ààrẹ wà. This is powered by Oshanda Motivational Show. Pírẹ́sídẹ̀ntì lọ bíbí. Pírẹ́sídẹ̀ntì kúrò nílùú fún oṣù kan. Àgbọ̀n igbákejì ààrẹ. Igbákígbá ni wọ́n ń pè ní igbákejì. Ìgbà tí táyà gẹ́gẹ́ ọ̀bá bàjẹ́, báwo lẹ ti fẹ́ lo extra? Fún ìdí èyí, Yorùbá ò ṣẹrú o. Yorùbá ò ṣẹrú mọ́ o. Ẹ jẹ́ gbogbo owó jáde. Ẹjọ́ jáde ibi tí ẹ̀kọ́ ọ̀fẹ́ yóò ti padà síbi ìgbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ibi tí ìgbáyégbádùn ọmọ ìlú aráàlú yóò ti jẹ ìjọba lógún. Ẹ wò ní òyìnbó. Ọmọ tá a bá ti bí ní ìlú òyìnbó, ọmọ náà ti dolórí ire. Ìyá àti bàbá tó bí wọn kò sì mọ́. Ẹ wo Nàìjíríà nígbà tá a ti ẹ̀ ní rẹ́kọ̀dù bóun ó ṣe mọ iye ọmọ tá a bí. Nǹkan tá a máa ṣe láyé wọn ní rẹ́kọ̀dù òkú. Òtún nìkan máa ń gba sàtífíkẹ́ẹ̀tì fún. Wọ́n ní ká lọ rèé rẹ́gísítà fún NIN, National Identification Number. Tẹ́ ẹ bá lọ sí north, òsì ní ká ti rẹ́gísítà mẹ́. Ẹ dúró ná irọ́ parọ́ fúnrọ́ lórílẹ̀-èdè. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọkọ̀ ojú omi Titanic ni. Ó ti wọ omi tán. Ọwọ́ kékeré tí èkó ojú omi pátápátá. Ibi kékeré tó kù yẹn náà lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Táwa náà ò bá tètè kúrò, tá a bá jọ wọ omi pọ̀ yóò lè o. Mo ní ìdí èyí la fẹ́ ń pẹ̀tọ́ lórí tẹlẹ̀mù, aráàlú, ọmọ ìlú, bàbá ìlú, ìyá ìlú, gbogbo lọ́balọ́ba lóyè lóyè pé ẹ sọ̀pọ́ọ̀tì wa, ẹ ṣe gan ni. Yorùbá nation! Yorùbá nation! A tún máa tẹ̀síwájú báyìí díẹ̀díẹ̀ nítorí pé ìṣojú kan la máa dúró sí ìṣojú kan àtúntà ìṣojú kan ní kí wọ́n ṣe kí ni. Eléyìí ń jẹ́ politician. Eléyìí Yorùbá nation! Lórí kíkọ́! Àwa ò ṣẹrú mọ́! Àwa ò ṣẹrú mọ́! Yorùbá ìṣẹ́gbẹ́ bàbá nìkọ̀ọ̀kan! Àwa ò ṣẹrú.
jagajaga. Nigeria yamayama. Yomo Nigeria. Yomo Nigeria. Yomo election. Yomo election. Tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká fi mọ̀ ṣọ̀kan. Kémìgbé ó tún yá egbò. Kémìgbé Yorùbá nation. Yorùbá nation. Nàìjíríà jàgàjàgà. Nàìjíríà yamayama. Nàìjíríà yamayama. Nigeria is a scar. Mali is a scar. China is a scar. China is a scar. I'm not sure you want to. They're all scar. They're all scar. No more Nigeria. No more Nigeria. Yoruba nation. Fẹ́rẹ́ ìjìlá ìwọ́sẹ̀. Ìyá ìsìn pé ẹgbà yín lọ Fúlàní amúnisìn. Ẹgbà yín lọ́wọ́ ọ̀tún olóṣèlú ọ̀rọ̀. Nigeria jagajaga. Nigeria yamayama. Nigeria is a scar. PDP is a scar. APC is a scar. Labour is a scar. Accord is a scar. ACN is a scar. APP is a scar. Labour Party is a scar. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Ọlọ́mọ ṣe bí fún wa. Ọlọ́mọ ṣe títí fún wa. Ọlọ́mọ ṣe lóore sọ fún wa. Ọlọ́mọ tó sùn fún wa. Ilé náà fẹ́. Lórí lórí gbogbo ẹ̀ bá dé. Ọgbẹ́ yẹn olóṣèlú yìí. Ló dáná fẹ́lẹ̀ lẹ̀. A kí yín nínú ilé níta o. Àwọn ọmọ yín náà ni àwọn tí Yorùbá tiwa. Àwọn fi àsìkò yìí sọ fún yín pé no more election ní 2029 àti PDP àti APC ilé ní gbogbo wọn pa fún wa. Wọ́n tọ́ wa jẹ ni. Kò sí ìdájọ́ òdodo lórílẹ̀-èdè yìí. Wọ́n pa àwọn gáríẹ̀tì wa. Wọ́n pa àwọn mọ̀tàkọ́ lọ sí skul. Ọ̀kadà ní gbogbo wọn gùn. Gbogbo àwọn obìnrin wọ́n ti dolóṣó. Ẹlẹ́rìí ìgbò wọ́n ti dolóṣó. Gbogbo àwọn ọkùnrin wa wọ́n ti dolókadà. Dúró dé. Àwọn ìjọba wa ń tọ̀ wá. Wọ́n ń tọ̀ wá. Wọ́n ń kọ́lé tó káàkiri. Wọ́n ń fa àwọn lọ sílé ìbò. Wọ́n lọ lọ sí skul. Ṣé kò sí skul mọ́ ilé yìí? Àbí ilé ìwòsàn kò sí mọ́lẹ̀ yìí. Pẹ́sidẹ́ntì wọn ń lọ sílé ìbò. Ó lọ ń tọ̀ ọ̀sán. Nàìjíríà yamayama. Nàìjíríà jagajaga. Nàìjíríà is a scar. APC is a scar. PDP is a scar. Accord is a scar. Labour Party is a scar. Ó lè ní gbogbo àwọn olóṣèlú wa. Ó lè ní gbogbo wọn. Ó lè ní wọn. Ẹ má jẹ́ gbogbo wà lọ. Àti gbọ́ ẹ̀dìdé Yorùbá nation. Yorùbá nation. Ẹ má jẹ́ báwọn ibi tẹ̀ wọ́n náà. Ilé ọmọ election. Nigeria jagajaga. Nigeria yamayama. Nigeria is a scar. Nigeria is a scar. APC is a scar. PDP is a scar.
Nigeria, oh, no Nigeria.